tempatnya sulit. Ini jauh. Sangat jauh. Apa tu jauh lah. Ia satu dia jauh ke dua buah koyen. Aye ko. Ini suka cakap cakap ini. Nah, gumi ada wang macam. Ni bu. Ni ada gua bu ni bu. Ya cuma macam. Kau lu sini. Tadi kita macam ada apa politik ni. Kalau saya jauh. Ni bu. Ni apa politik ni. Ni mana cakap? Kalau saya jauh. Saya jauh. Kau sini. Kau pergi bawa lagi. Kau pergi bawa lagi. Awak yang bawa bawa juga. Kau kau lewo. Taksi. Semikra. Mika ni taksi bukan tu taksi. Mika luang, baik. Si Mika nak bikin ni. Eh, pasti. Eh, warna macam tu, warna luang macam tu. Kau beri pengaki. Gula injak kusi. Apa ni walai? Baca walai mana tak tulis le? Atau kompak walai. Ulu apa wuni? Kali. Siapa kali? No, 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 no. Siapa? Private kali. Private kali. Mana usia le? No, sa. Jawa awak silatu, silatu. Sa sudah lagi. Aduh, si efek jai rumbe, si efek jai rumi abi. Iwa kau dah dulu diri. Eni kau ni fenso. Ulu fenso. Ulu fenso. Ladu kubu, itu pun fenso. Bos stop kubu. Ni after quality food. She bus stop one bed. Bus stop one bed. Ibeda, abi oda. Ibeda. Ibe shokuku abi o shokuku. O shokuku. O shokuku. The quality food. Then they say biscuit. Kani to wa se confesso. She to confesso. Kani me she yilo wa nabu wa waju. Wa ni waju. Eti ajo kuti. So bere tajo kuti. Ajo kuti. Ngoy. So. Awo yese yeni. Sila tu sota, uga, uga. Tu tu ye kau ya, tu tu siapa? Tu tu ye, tu tu ye. Tu pilot sendiri bosan. Tu pilot ni pilot CSP ni, tu CSP. Ani. Ini jauh sendiri lagi bela ni. Ani ni pilot CSP. Ani. Aje pilot beri kalau wayi. Aje. Udah lagi ye, o phone is ready. Ani pe, entuh wang wang tu dia pun lepas aku fair sekali. Saya drive di park. Abi, si Arab ini na, wadu na, ojo fuguji na ibe na. Wadu, but ini sasi other side, sasi other side, tu sasi ni, wadu ni dia other side ni, semua dua baru keluar. Si eh ini kanal ni, yuk pun kau nak drive apa kanal ni, yuk pun cewa ni macam. Kanal yuk pun, ni mana dia sejak dah si dia ni, mana dia tu lagi, tu si. Si ah yuk pun cewa ni tu jenis ni. Wan dua, wan apa? Oh betul, awak pun mesti wan dua. Awak dua begini aja, awak mesti tu wan begini aja. Driver kan? Driver. Driver. Wan driver lah. Driver. Kita driver wan sebab tu wan begini. Kalau mesti satu dah, ada side ni nanti awak bagi ada side ni nanti ti awak bagi driver. Awak dua bagi ada side. Wan tu wan ni macam mana? Ia boleh meter tu walai hati obrolan ini. Aku tu dulu ni lewa bami ini sasa dasar. Eh, dek siapa kau mahu obrolan yang kau meter tu ni? Nampak itu bau obrolan. Si obrolan yang siapa dia mahu nasional beloni abi. Eh, dia sokong kau yang mahu yang mahu obrolan yang lo. Kita mesti kumpul. Kau yang mahu obrolan yang lo, tapi mahu belo. Belo.
ẹ fojú rí gbàtọ́ lóyún tán pé obìnrin yẹn ṣe fojú rí. Ẹ lè fojú rí àwọn àgbẹ̀ lọ. Bóòlù ẹ̀ṣẹ̀ kan wà gbé lọ. Ẹ ṣe sùúrù o. Wọ́n ní olè jágbà kan mọ́ṣẹ́ níbi fèrè. Ẹ ṣàtìlẹ́ lọ́mọgbọ̀n ọdún, àbẹ́bẹ́ ẹ̀kọ́. Ẹ bá ṣe lọ́mọgbọ̀n ọdún yẹn kó lè tọ́wọ́ sẹ́ pé olè kì í jágbà kan mọ́ṣẹ́ níbi fèrè. Ọ̀yẹ̀ kó náà ní mo pé yẹ́sì, òun náà ti sọ mí kéèmù. Obìnrin ló sọ yìí fún fẹ́ dúró, àbí? Àbẹ́bẹ́ ẹ̀kọ́. Tí wọ́n fi di pé àwọn tó wà lẹ́yìn yìí wọ́n páàkì mọ́ yín lẹ́gbẹ̀ẹ́. Àbẹ́bẹ́ ẹ̀kọ́. Ẹ lè sọ ká tó ṣẹlẹ̀ pẹ̀lú obìnrin yẹn. Ṣùgbọ́n ọ̀sẹ̀ tó kọjá lọ, ọjọ́ Tuesday kan lè wá síbí tàbí Wednesday tó sọ pé ẹ̀ wá ṣe. Kìí ṣe ẹ̀ nígbà yẹn mo rí pé ẹ̀ rí báyìí kọ́ yẹn. Monday ni mo ní máa wá sí ìgbà láti kó ilé mi wá. Láti kó kìndé ṣe àṣeyín wá. Kí ni wá wá fún báyìí o? Mo gbé bí mo ṣe wà yìí ìgbàdì. Ìgbà tí mo rí pé mo mi ò lè sùn láti púpọ̀ bí mo lè sùn. Mi ò ní dájú ẹ̀ ní ara mi ní ọ̀nà ara mi ní. Àwọn tó kẹrin tí mo fi apá ẹ̀ náà. Wọ́n ní kò tètè lọ sí ọ̀nà treatment pé Austin ló ní kọ́lọ́ ti akọ́tò. Má bí akọ́tò sí akọ́tò tí àṣìláàlá ní. Ẹ máa sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀ yín. Kọ́ọ̀tù náà wà lẹ̀ láìsà. Ẹ kí ni nǹkan tẹ́ wá fẹsẹ̀ ẹ̀ fi wá ṣe ìdílé. Ìrànlọ́wọ́ yín ni ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà. Nípa kí ni? Pé mo fẹ́ wà lọ́ndà ìtọ́jú dọ́tọ̀ báyìí torí pé mi kún fún papá yìí mi tí ì ní ìtọ́jú kankan báyìí. Náà ló ṣe kí wọ́n mú báyìí. Tó báyìí náà ní lánàá. Gbogbo bí ìlú àgbà wàhálà tí mo jí báyìí ni gbogbo bíbá ìgbógbó ń sún ẹ lọ. Ẹ jókòó. Ṣé rí àkọ́kọ́ náà ni wọ́n dá orí mẹ́rin ọ̀hún foundation táwa gbé kalẹ̀? Àkọ́kọ́, àwọn ò tí ì lo owó ńlẹ̀ ẹ máa gbọ́ mi. Dídí àti mímu là ń fún owó ẹ̀ṣẹ̀ yẹn lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀rẹ̀, ọmọ Nàìjíríà táwa sọ pé kán ràn yín lọ́wọ́. Àwọn náà wà lórí nǹkan kan tàbí méjì lórí àwọn prógrámù wa kọ̀ọ̀kan ní pẹ́tàṣẹ́fẹ̀. Nítorí tí a ń dájú ni pé màmá iṣẹ́ ìwòlẹ̀ yìí ṣe. Ìrànṣẹ́ ọlọ́run ni mí, ṣùgbọ́n mo máa ń ṣe ọkùnrin ni àkọ́bí. Àwọn jọ́jú sì máa ń lọ tó máa ń fún ìwé kó ní kan. Ṣé opó ni yín? Ẹ̀yin náà forúkọ lẹ̀ mọ́ ẹ̀. Forúkọ lẹ̀ nọmba 14 ni mí. Nígbà yẹn àbí? Nígbà yẹn bẹ́ẹ̀ ni. Ọjọ́ mo fi ń jẹun mi sọ náà mí. Ètí máa wá sọ ni pé ṣé pé opó yẹn àwọn nǹkan tó máa ń fi lọ́ọ̀kì ló ṣẹlẹ̀ fi ń sustain. Ni mo fi ń jẹun kò sí nǹkan bí mi ṣe gbọ́dọ̀ bí mo ṣe tó ìlú kò sí pẹ̀lú nǹkan agbélé mi lọ́wọ́ kò gbọ́dọ̀ wà nílé. Ṣé tó pa fún mi èrè ọkàn ní ọ̀nà oko pé àwọn fẹ́ lòmí fún àwọn ìyàwó tí wọ́n wà lóde. Kódà jọ́ọ̀jì tí mò ń lọ wọ́n kàn mú mi jáde báyìí ní sọ́ọ̀bù ní kó màmá ẹ ní ìpè ọ̀nà oko. Mo náà ti sọ fún mi nílé ju láyé nǹkan ti pè wípé orí mi lọ́nà oko tí mo wà níbi tí ò ń lọ. Àwọn tí ọkọ wà ní òde wà tí ọlọ́run fẹ́ lòmí fún wọn. Mi ò tí ì ṣe pé ríbi tí màá gbé. Mo ìwọ̀n àlọ́ mi kódà olúwa sọ fún mi pé mi gbọ́dọ̀ rere ra ayé tí ìgbà ní ẹgbẹ́ mi gbọ́dọ̀ rera. Mo ti gbà gbà ní kó pélé mi lọ́wọ́ nìyẹn mo sì ti sọ fún mi pé òun ni màá sìn òun mo lájẹ́ǹtì tí mo fẹsẹ̀ sí sí. Nígbà tí mo ní kí gbé mi ẹ̀ ní gbé mi dìde ìmọ̀ ajẹ̀mú tí mo dá ni pé òun gbọ́ ni màá sìn olúwa ṣẹ́ tó o dẹ̀ rán mi.
pé ó dẹ̀ ń jẹ́ ẹ̀rí arẹ gbogbo bí ti bá ti ní ìwọ́n ti kọ̀ọ̀kọ́ àmì tó kọ̀ọ̀kọ́ báyìí. Ṣé arákùnrin tilẹ̀ fi kọ́ yín? Ní tẹ́ ìṣẹ̀lẹ̀ lè má gbà yín lọ́wọ́. Ẹ lọ gbé ìgbésẹ̀ ọ̀dọ̀ tí wàá ń bí báyìí. Màá gba nọ́mbà yín sílẹ̀ báyìí. Kò ti yẹ yín. Màá gba nọ́mbà yín sílẹ̀. A sì kọ̀ sí yín. Kí ni nọ́mbà yín? Kò sí fóònù lọ́wọ́ yín báyìí. Ṣèbí tó bá ti nọ́mbà tẹ ẹ báyìí náà máa ṣe fún ọ̀kadà yìí. Ẹyẹ pé nọ́mbà yín yẹ. 090 33 888 76 6 7 9 8